Africa Content TV. Ṣé kò ní sọ nípa ọba ọ̀gá? Abájọ́lá sọ̀rọ̀, bàbá ń gbẹ́lu mẹ́gà, ọmọ ń gbẹ́lu mẹ́gà, gbogbo wọn ń lọ sóde. Alákùnrin ẹ̀kọ́ ọkọ̀ ilé ẹ̀kọ́, ọkọ̀ mi dé bàbá Ayọ̀sùnmù, ìbá Ayọ̀sùnmù ọmọ ìgbóná. Bẹ́ẹ̀ gbogbo Ìbàdàn balẹ̀ fún. Bàbá ń gbẹ́lu mẹ́gà, bàbá ń gbẹ́lu mẹ́gà, ẹ̀wọ̀n tó kọ́ lọ́sọ̀ọ́dẹ̀. Alákùnfàdé ẹ̀kọ́ ọ̀pọ̀ ìlú ẹ̀kọ́, ọmọ àgbẹ̀bí bàbá ọ̀bìnrin. Ìbá yóò sì mú ọmọ ìgbòkàn. Bẹ́ẹ̀ gbogbo Ìbàdàn balẹ̀ mu. Ó lè máa sùn. Ó lè yẹ mí. Alájí wàá sùn. Wá sí wọlé. Àwọn ọmọ ti dé olè ọmọ ti dé. Àná wa ọmọ ti dé olè. Àwọn àná bí wá sí o. Ó ṣe ọmọ ti dé. Alájí wá sí omi ọmọ dání. Àyíká lóògùn bá mi. Ọmọ àyíká lóògùn bá mi. Olórí ẹbí Balógun àṣìwò. Aṣíwájú gbogbo balẹ̀. Ikú òdìbá ẹ̀ fún mi kò sọ́kọ́. Ọmọ kò sọ́kọ́ ní wọ́n wẹ̀. Gbogbo wọn kàn wọ́n Wàsíù Balógun, ọmọ Balógun dodo. Wàsíù Balógun dodo, ọmọ Balógun dodo. Ọmọ Balógun dodo, ọmọ Balógun dodo. Kò sọ́kọ́ kí ni àti gbogbo gbogbo bọ́dá kò sọ́kọ́ kí ni ó ṣe fún ẹ̀kọ́ náà kò sọ́kọ́. Olórí ẹbí gbogbo kò sọ́kọ́. Àwọn kàdé lólúbàdàn ìyẹn níjọ́ Jímọ̀. Olórí ẹbí kò sọ́kọ́. Táyọ̀ ní ọmọ kò sọ́kọ́ mi ní ìkláwọ̀. Àti ṣe náà, ó kárí láti ṣe ìfọ́nì ìlànà sí. Táyé kí ni ọmọ kò sọ́kọ́. Kò sọ́kọ́ mọ́ wúlẹ̀ ẹni gbọ́dí. Ọmọ kò sọ́kọ́. Ọmọ kò sọ́kọ́ máa gbọ́dà. Olórí ẹbí gbogbo kò sọ́kọ́. Èjì ẹni gbọ́ mi ọmọ kò sọ́kọ́. Kò sọ́kọ́ mi nìkan o, ọ̀gá. Táyé lólu ọmọ kò sọ́kọ́. Ọmọ kò sọ́kọ́. Àwọn táyé lólu olórí ẹbí kò sọ́kọ́. Olórí ẹbí kò sọ́kọ́. Èmi ò fi iná lákòówó. Kò sọ́kọ́ tó ìwé mi o. Olórí ẹbí kò sọ́kọ́. Ẹni tó ń bínú orí ẹ̀. Lórí ọ̀rọ̀ tẹ́lẹ̀ wọ́n bá ṣe fún ẹ o. Ṣètì rẹ̀ àlè bàbá àlè olóyìn ọ̀hún láyé mi ò bínú ọ̀nà. Síkírù, àwọn ẹni tó ń bínú ọ̀nà.
ọ̀rọ̀ bàbá àlà olódì ìtọ̀hún yáyé yóò bínú ọlọ́run. Olúwa ní sọlá o, ọkọ̀ alájà fẹ́ àtúnọ̀. Bálẹ̀ ní ọmọ Olúwa ní sọlá. Bálẹ̀ alájà ní òkè máa sùn. Bálẹ̀ ìkìlà ńlá, ìlà kékeré wà, ìlà ńlá wà ọba èso. Bálẹ̀ ní ìlà ńlá. Olúwa ní sọlá o, olùwàwọ̀ tààrà bí mi wá sí àdìbà. Àwọn káàsì máa fi ìbálẹ̀ ìkòlí. Wọ́n wọlé máa bá bálẹ̀ tó. Jọ́sọ̀ náà ní jọ́sọ̀ náà ní. Ó kárí balẹ̀ ní ìlà ńlá. Jọ́sọ̀ náà ní jọ́sọ̀. Jọ́sọ̀ náà ní jọ́sọ̀ náà ní. Ìkòyí ẹ̀sọ́. Ìkòyí ló wà lọ́kọ̀ọ́yí. Bálẹ̀ àbíkí. Ẹ̀pá àwọn ẹ̀ka tó bí. Bàbá bá ẹ̀ka tó bí. Ẹ̀wọ̀n balẹ̀ àdúgbì. Ẹ̀wọ̀n balẹ̀ àdúgbì. Ẹ̀wọ̀n balẹ̀ àdúgbì. Àwọn kẹ́ńtà ẹ̀dì tẹ̀lé jẹ́ ọjọ́ sí. Àdúgbì. Ìgbà ká pẹ̀lú àgbà o. Balẹ̀ àdúgbì tó ń bẹ́ kéré rí. Láti mọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Òkè yẹn àbórí wọn àdúgbì. Ọ̀rọ̀ àgbọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ àdáwà bá ọ̀rọ̀ bí sí. Ọmọ Olúwa máa gbé báyẹn balẹ̀. Balẹ̀ àdúgbì o. Balẹ̀ àdúgbì. Àwọn wálé àràmbá àdúgbì balẹ̀. Balẹ̀ àdúgbì. Dada lẹ́nu bá àríkà. Ọ̀rẹ́ mọ̀ tó jẹ́ àkíwò. Lẹ́mọ̀ tó jẹ́ àkíwò. Àmẹ́ta ni ajúná. Wálé ajúná lẹ́wọ̀ àmẹ́ta. Àmẹ́ta ni ajúná. Tọ́jú àmẹ́ta ajúná. Tọ́jú àmẹ́ta ajúná. Ajúná o. Tọ́jú àmẹ́ta ajúná. Bálẹ̀ àdúgbì ní ìwọ́pẹ̀ àdúgbì. Àti àrẹ̀mọ́ máa wọlé ẹ̀fọn pé ọ̀jẹ́ ní alẹ́bálẹ̀ àdúgbì. Àdúgbì wọ́n ń bínú orí. Wọ́n láyé pé ọ̀sẹ̀ kìtàn ewu ẹ̀ máa ń jẹ. Wọ́n lè ń bá bọ̀ lọ́kọ́ àtẹ̀rẹ̀ àtúnjẹun.